Amala Talks TV, enriching the Yoruba culture. Kò sí ìyá ọkọ àti ìyàwó a máa jókòó láti wò pé oríkì wo gan, ọ̀nà wo gan lọmọ yìí gbà rìn. Ṣádùkẹ́ ni, ṣáṣàkẹ́ ni, ṣájọkẹ́ ni, àṣàbí ni, àṣàní ni, àríkẹ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá máa wò ó nígbà tá a lóyún rẹ̀, àwọn nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ṣábẹ̀bí ni. Àwọn oríkì kan wà tí wọn ì déédéé sọmọ. Bá a bá sọmọ lábẹ̀bí, ọmọ tá a sọ lábẹ̀bí, òun lọmọ tí ìyá àti bàbá ti wò pé ìṣe mọ́ níbi tá a bá dé yìí àti dé wá sinmi. Wọ́n wá pẹ̀tù sí wọn nú. Àtọ̀tún, àtòsì, àtẹ̀bí ọ̀tún àtẹ̀bí òsì, àtalárinà ọjọ́ kìíní àná, òun ni wọ́n dá sí pé o sì gbìyànjú o sì kan sí. Nígbà tọ́mọ ọ̀hún wá dé, wọ́n sọ lábẹ̀bí. Àbẹ̀bí tán sọ ọ̀hún lóríkì rẹ̀ hun, ó yé wọn pé ìkúkú fẹ́ ṣe é, wọ́n bẹ̀ mí ni. Mo rò pé ẹ̀ ń fọkàn bá lọ. Àìdédé sọmọ ládìsá. Àwọn oríkì kan wà nílẹ̀ káàárọ̀ oòjíire táìdédé fún ọmọ. Ọ̀nà tí ọmọ bá gbà rìn wá, òun ni àwọn oríkì wọn ná máa ń gbà láti lò ó. Ṣùgbọ́n ká tó lọ sí abala oríkì, a ṣì ń sọ̀rọ̀ nípa orúkọ. Lẹ́yìn ìgbà tí wọ́n ti súre fún ọmọ, tá a ti lo gbogbo ohun tí mo kà ṣáájú yìí, àádùn ni, ìrèké ni, oyin ni, omi ni, ataare ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a ti fi súre tán, obì, orógbó, tá a ti fi súre fún ọmọ yìí tán, bàbá àti ìyá ọmọ ó gbọ́mọ náà dání. Wọ́n ó sì wí pé orúkọ ọmọ wa ni. Bó bá jẹ́ pé eléégún ni wọ́n nínú ìran wọn, ó di dandan kí Ọ̀jẹ́wùmí, Ọ̀jẹ́wálé, Ọ̀jẹ́, gbogbo ohun tọ́jẹ́ ó bá jẹ́, ó di dandan kó wà nínú orúkọ yìí. Tó bá ṣọmọ ọba ni, ó di dandan kí Oyèwùmí, Oyèwálé, tàbí Oyèdèjì, tàbí Adé kó hàn nínú orúkọ yìí. Tó bá ṣàwọn ọmọ onífá ni, ó di dandan kí Ifágbèmí, Ifáyẹmí, Ifámúrewá, Ifámúyìídé, ó di dandan kí ó hàn nínú orúkọ yìí. Tó bá jẹ́ pé àwọn ọmọ, gbogbo àwọn orúkọ yìí yóò máa ní í ṣe pẹ̀lú ìdílé àti ilé tírú ọmọ bẹ́ẹ̀ tó ti jáde. Òun ni wọ́n wá máa pè ní Adéwálé, Ọ̀jẹ́rìndé. A ti mọ̀ pé Adéwálé un, ó lè jẹ́ orúkọ bàbá. Ọ̀jẹ́rìndé un fi yé wa wípé ọmọ Ọ̀jẹ̀ ni. Èmi jẹ́ ọmọ ọba Ọmọlọlá Adépéjú. Nínú ìran mi, ọmọ ó jẹ́ ìkan lára orúkọ. Bí mo ṣe sọ wípé ìdílé oníkálukú ní orúkọ, bá ṣe ní àwọn tó ń jẹ́ Ọ̀jẹ̀, la ní àwọn oyè, la ní àwọn ifá, a ní Fáyẹmí, Ìjáyẹmí, Ìjágbèmí, Ògún, Ògúndélé, Ògúnwálé. Àwọn orúkọ wọ̀nyí ó di dandan kó hàn nínú orúkọ yìí. Orúkọ ọmọ yìí ó máa jẹ́ Omímúyìíwá, ẹ ti mọ̀ páwọn ọlọ́sùn nù. Bóyá ilé ìyá ọlọ́sùn ni wọ́n, ilé baba eléégún ni wọ́n, wọ́n wá pè ní Omímúyìíwá Ọ̀jẹ̀kúnlé. Ẹ ti mọ̀ pé orúkọ méjèèjì un, ó ní í ṣe pẹ̀lú pé wọn ì déédéé sọ àwọn orúkọ ìdílé ni. Èmi tí ń wá láti ìdílé Ọ̀jẹ̀ báyìí, kò ṣeé ṣe kán déédéé pè mí lọ́jẹ̀lọlá. Ọmọ ni, Adé ni. Àwọn tó bá ti wá látàwọn ìdílé yìí, inú orúkọ yìí la ó ti máa ṣe àfihàn irú ibi tí irú èèyàn bẹ́ẹ̀ tó ti jáde. Ọláifá, Ọláwùmí, Ọláyẹmí, ẹ ti mọ̀ pé àwọn ọmọ yìí, orúkọ oníkálukú ó máa fi
ibi tó ti jáde yóò mọ fi hàn. Àwọn tó bá jẹ́ awo ni wọ́n máa ń lò, ẹ ó mọ rí Awósìkà, Awódélé, Awórìndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ń fi hàn wípé nínú ètò ìsọmọlórúkọ la ti ní òye irú ìdílé tí ọmọ náà tó ti jáde. Awósìkà ọmọ Ọ̀jẹ́rìndé, Awóyẹmí ọmọ Omíkúnlé. Ní ìdílé ìyá àti ìdílé bàbá, òun ni wọ́n ó ti pa orúkọ pọ̀. Bí ìkan nínú omi tàbí ọ̀jẹ̀, ó lè jẹ́ ti ìdílé bàbá, bẹ́ẹ̀ ó sì lè jẹ́ ti ìdílé ìyá. Mo rò wípé àwọn nǹkan wọ̀nyí ó ń jẹ́ kó yé wa. A wá ní oríṣiríṣi oríkì tó pọ̀ ní ilẹ̀ Káàárọ̀-o-ò-jíire. Tá a bá mú láti ibi A, Àṣàbí, Àṣàkẹ́, Àṣàní, Àsìndé, Àsùnlé. Oríkì náà làsùnlé o. Àwọn kan tiẹ̀ mọ rò páwàdà ni. Àsùnlé oríkì ni. Àwọn oríkì yóò wá lọ Àdùfẹ́, Àdùkẹ́, Àbẹ̀fẹ́, Àṣàní, Àṣàmú, Àlàgbé, Àlàní, Àlàó, Àdìó, Àdìgún, Àdìsá. Mo rò pé àwọn oríkì wọ̀nyí ó ń yé wa. Yorùbá pé láṣà, Yorùbá pé ní ìṣe. Ìyàndá, Ìṣọ̀lá, Àtàndá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyàndá ń bẹ, Àtàndá ń bẹ, Ìṣọ̀lá ń bẹ. Bẹ́ẹ̀ ni, oríkì ni. Àwọn kan á ní Àṣọ̀lá, Ìṣọ̀lá ń bẹ, Àṣọ̀lá náà wà. Ìṣọ̀lá, Àṣọ̀lá, oríkì náà ni méjèèjì. Àwọn oríkì kan a tiẹ̀ tún wá máa borí orúkọ. Bí irú èmi, Àrẹ̀mú, oríkì ni kì í ṣe orúkọ. Oríkì òun ni Àrẹ̀mú. Tí n bá fẹ́ jẹ́ orúkọ mi ó máa jẹ́ Ọmọlọlá Adégbuyì. Orúkọ bàbá tó bí mi nù. Ṣùgbọ́n nínú ìdílé un, oríkì ti bo orúkọ mọ́lẹ̀. Tẹ bá ráwọn tán ń jẹ́ Àdìgún, oríkì ni. Àwọn tá a lè pè lórúkọ òun ni Awósìkà, Awóyẹmí, Ìbíkúnlé, orúkọ nù. Oríkì ó máa ń borí orúkọ ńgbà míì. Bí kí n máa jẹ́ Ọmọlọlá Àdìgún. Àdìgún ẹ wá máa wò pé bó ni ó ṣe máa jẹ́ Àdìgún, obìnrin mọ̀ sí ni. Oríkì bóyá bàbá mi ni, ṣùgbọ́n bémi ṣe bá tí wọ́n ń jẹ nù. Bí n bá fẹ́ jẹ́ orúkọ mi ó máa jẹ́ Ọmọọbabìnrin Ọmọlọlá Adépéjú Adégbuyì. Ṣùgbọ́n torí pé Àrẹ̀mú ni mo dé bá ńlẹ̀, oríkì àwọn baba ńlá ni, òun náà ni gbogbo wa ó máa jẹ́ lọ gẹ́gẹ́ bí orúkọ ìdílé, ṣùgbọ́n oríkì ni kì í ṣe orúkọ. Àwọn ọmọ kan tiẹ̀ wà tí wọ́n ti mórúkọ tiwọn wá látọ̀run. À ń sọ̀rọ̀ nípa ètò ìsọmọlórúkọ àtàwọn orúkọ wọn. A ti sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó, ètò ìsọmọlórúkọ. Àìná orúkọ àmútọ̀runwá ni. Ìgè orúkọ àmútọ̀runwá ni. Dàda orúkọ àmútọ̀runwá ni. Àwọn ọmọ tí wọ́n máa ń darúnlẹ̀, tírun wọn máa ń pọ̀n, àwọn ni Dàda. Olúgbòdi orúkọ àmútọ̀runwá ni. Òjó orúkọ àmútọ̀runwá ni. Ọmọ wo ní ń jẹ́ Òjó, ọmọ wo ní ń jẹ́ Àìná? Ọmọ kan náà ní ń jẹ́ méjèèjì, ṣùgbọ́n èyí tó bá jọ́kùnrin ni ó jẹ́ kan, èyí tó bá jóbìnrin ni ó jẹ́ kan.
ọmọ tó bá gbé olubi kọ́rùn wá sáyé tó bá jẹ́ ọkùnrin wọn ò mọ̀ pé lójòó, èyí tó bá gbólubi kọ́rùn wá sáyé tó bá jẹ́ obìnrin wọn ò mọ̀ pé láìná. Àwọn nǹkan wọ̀nyí ni àwọn àṣà Yorùbá. Bẹ́ẹ̀ bá dédé rí èèyàn kan tí ń jẹ́ Àìná, kì í ṣe pé Àìná tí ń jẹ́ òun gangan ní ń jẹ. Àwọn míì wà tó jẹ́ pé orúkọ tí wọ́n dé bá òun náà wọn ò wá máa jẹ́ lọ. Yóò wá jẹ́ orúkọ ọ̀ràn, orúkọ táwọn baba ńlá ti ń jẹ́ yóò jẹ́ orúkọ ọ̀ràn. Èmi dẹni obìnrin, mo lọ ilé ọkọ, mo bímọ. Àwọn ọmọ wọ̀nyí tán bá fẹ́ jẹ́ orúkọ baba tán ti ń jẹ́ kán tó dé, wọ́n lè láwọn fẹ́ máa jẹ́ orúkọ bàbá àti tàwọn tó bí àwọn gangan. Ṣùgbọ́n láti jẹ́ ká mọ̀ pé a ní ìran, bẹ́ẹ̀ la ní àṣà, òun ló fi jẹ́ pé orúkọ ìdílé ó jẹ́ orúkọ tí a máa ń káràmọ́sìkí púpọ̀, táì sì fẹ́ kí nǹkan kan ó tiẹ̀ kó kó àbàwọ́n tàbí ẹrẹ̀ kó kó bá rárá. À ń sọ̀rọ̀ nípa ètò ìgbéyàwó. A mọ̀ pé bá a bá gbéyàwó tán a ó bímọ. À ń sọ̀rọ̀ nípa ètò ìsọmọlórúkọ, oríkì orúkọ, àṣà ìdílé, orúkọ ìdílé àti àwọn orúkọ àmútọ̀runwá. Ọmọ tó bá mú ẹsẹ̀ wá sáyé òun ni Yorùbá ń pè ní ìgè. Irú ọmọ bẹ́ẹ̀ ti mórúkọ wá látọ̀run. Bá ò bá wá sọ ọ́, a ó mọ̀ sọ ọmọ náà ní ó ti mórúkọ wá, ìgè ni. A ó wá mọ́ sọ ní ìgè. Yálà ó jọ́kùnrin àbójóbìnrin. Ọkùnrin a máa jẹ́ ìgè, obìnrin a máa jẹ́. Ọkùnrin lè mẹ́sẹ̀ wá, bẹ́ẹ̀ lobìnrin náà lè mẹ́sẹ̀ wá. Orúkọ yìí àtọkùnrin àtobìnrin ní máa jẹ́. Ìgè àdùbí, ọmọ bí ìyá lè kó kú, ọmọ bí baba lè lọ ó lọ, nítorí wípé ẹsẹ̀ ló mú wá. Gbogbo wa sì mọ̀ pé orí lọmọ máa ń mú wáyé. Ọmọ tó bá mẹ́sẹ̀ wá yóò jẹ́ ẹni tí ó ní òbí lára. Àwọn ọmọ tá tiẹ̀ máa ń pè ní gè yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn nìyá wọn máa ń fẹ̀mí rẹ̀ dí nígbà tán bá ń rọbí wọn lọ́wọ́. Yorùbá tún mọ̀ pé wọ́n ní ọ̀dájú ọmọ. Ọkùnrin lè jẹ́ ìgè, bẹ́ẹ̀ lobìnrin lè jẹ́ ìgè. Tá a bá wá sọ pé ọmọ tó jẹ́ ìgè tá a bí sí ilé ọlọ́jẹ̀ tàbí ilé olómi, àwọn ọlọ́ṣun, tàbí sí ilé aláwo tàbí ilé onífá, tàbí ilé àwọn ọlọ́bàádé, àwọn tí í jọba, ká wá fi ṣàpẹẹrẹ pé ìgè àdùbí, a ti mọ̀ pé ó ti lórúkọ àmútọ̀runwá. Ìgè àdùbí, wọn a máa pe méjèèjì pọ̀ ni. Wọ́n lè pè ládùbí, bẹ́ẹ̀ ni wọ́n lè pè ní ìgè. Bá bá wá pè ní ìgè, nílé wọn ọmọ ọlọ́jẹ̀ ni wọ́n. Ìgè Ọ̀jẹ́kúnlé, àbọ́jẹ́wùmí, ọmọ Adéwálé, àbí ọmọ Adéyẹmí, àbí ọmọ Adébámi, àbí ọmọ Adéoyè, tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tàbí Àìná, òun lorúkọ tóun gangan mú wá látọ̀run fúnra rẹ̀. Tó bá jóbìnrin, Àìná. Bó bá sọ́kùnrin, a máa jẹ́ Òjó. Tá bá pè ní Àìná, Àìná ọmọ Awóṣìkà, ó wá lè máa jẹ́ Àìná Awóṣìkà. Orúkọ tiẹ̀ gangan làìná, orúkọ àmútọ̀runwá ni. Àìná yìí soríkì, orúkọ àmútọ̀runwá òun ni. Gbogbo èèyàn kọ́ sì ní í jẹ. Wọn ì fi tààyàn lọ́rẹ, èèyàn máa ń mú wá látọ̀run ni. Yorùbá ti ní àṣà àti ìṣe èyí tá ń tẹ̀lé. Ẹ̀sìn dé, àwọn nǹkan kan wà tẹ́sìn ò lè yí padà. Àwọn nǹkan kan wà tẹ́sìn ò lè gbà kúrò. Ìkan nínú rẹ̀ lorúkọ. Àìná, àdùbí, ìgè àdùbí, Òjó, Olúgbòdì. Èmi tí mo kéré yìí náà, mo kúkú bí Olúgbòdì. Ọmọ wo ni Yorùbá ń pè lólúgbòdì? Àwọn ọmọ tó ní ìka mẹ́fà. Mẹ́fà lápá bí, mẹ́fà lápá bí. Àwọn míì àti ẹ̀ tún máa ní lẹ́sẹ̀. Wọ́n ò ní mẹ́fà lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀tún tàbí òsì. Ṣùgbọ́n èyí tó gbajúmọ̀ jù ni kí wọ́n ní lọ́wọ́. A máa jọwọ́ méjèèjì ńgbà míì, a sì máa jọwọ́ kan. Elédùà ló mọ̀ bí ṣe ń tò ó. Olúgbòdì nírú àwọn ọmọ bẹ́ẹ̀.
kò sì séèwọ̀ kan, kò pọn dandan pé o jẹ èèwọ̀ kan kó tó bí Olúgbòdì, kò pọn dandan pé èèwọ̀ kan lo jẹ kó tó bí Ìgè Àdùbí, kò pọn dandan pé èèwọ̀ kan lo jẹ kó tó bí Àìná tàbí Òjó tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ wá rí i pé àṣà wa tiwa ni, tiwantiwa ni, kò ṣeé gbà kúrò lọ́wọ́ wa. Èèbó ló dé tí wọ́n fi ọgbọ́n tiwọn jẹ́ á máa rí gbogbo ohun tó ń ṣe wá bíi pé àbíṣe ayé ni. Àṣà ti ń bẹ ńlẹ̀ kẹ́sìn ó tó dé. Àwọn nǹkan wà táṣà ò ní gbà tí ẹ̀sìn ò ní gbà kúrò lọ́wọ́ wa, tó sì jẹ́ pé bá a bá tẹ̀lé, ìyún ò sọ pé à ń ṣẹbọ àbá ń pa nǹkan míì pọ̀ mọ́ adẹ́ẹ̀dá wa Olódùmarè. Èyí ò sọ pé à ń pọ nǹkan mọ́ sísin adẹ́ẹ̀dá Olódùmarè wa. Ọlọ́mọ àgbà tó mọ orí oníkálukú, tó mọ ti tèmi, tó ní iṣẹ́ tí ń yàn láàyò tí ń mọ ṣe rèé. Òun lọlọ́mọ àkọ́kọ́ káwọn ọlọ́mọ tí mọ ìkòkò ayé ó tó dé. A ó máa sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ tó bá dìgbà mìíràn, ibẹ̀ la ó ti máa sọ kí ni Yorùbá, àwọn wo ní í ṣe ọlọ́mọ, àwọn ni Yorùbá ń pè ní ọlọ́mọ. Ṣùgbọ́n kábíyèsí Olódùmarè, ọba ìdìtú, ọba tó jẹ́ pé ẹnìkan tu kò rí tú, àdìtú ni, kò ní bẹ̀rẹ̀, kò lópin, kò ní kú, kò ní tí. Gbogbo ayé faratì, òun ò faratì nǹkan kan. Kábíyèsí adẹ́ẹ̀dá tèmi, ọlọ́mọ àgbà, ọlọ́mọ àkọ́kọ́ tó mọ orí mi, òun ló ti kọ́kọ́ mọ wá kó tó di pé àwa dáyé. Wọ́n mọ oríṣiríṣi onírúurú ère. Olódùmarè, òun lọba tó kọ́kọ́ mọ wá kó tó di pé a dáyé. A ò ní rí jù báyìí lọ lórí ìkànnì yìí fún tọ̀sẹ̀ yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ètò yóò máa tẹ̀síwájú níbi tá a bá dé. Ṣùgbọ́n mo rò pé a ti mú nǹkan tàbí méjì lórí ohun tá a sọ pẹ̀lú wípé àwọn ọ̀nà ètò ìgbéyàwó, ètò ìsọmọlórúkọ àti báwo ni alárinà. Tí mo bá ní ká tiẹ̀ ṣàlàyé alárinà, mo rò pé a ti lè sọ ọ́ nínú kó farapẹ́ ohun tí mo sọ, tàbí kẹ́yìn náà mú tiyín wá lọ́gbọ́n orí tiyín. Ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ ní rìnà. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá láṣẹ Olódùmarè. A ò ní rí jù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí lórí ètò yìí. Orúkọ mi ò yípadà, ọmọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Ọmọọba méjì, ìkan lóde ọ̀tàn àfòlé, ọ̀tàn ayé gbajú. Èmi a máa wí pé èmi lọmọ olóbì wọ̀wọ̀ ntí wọ̀, ọmọ olóbì wọ̀wọ̀ ntí wọ̀, ọmọ olóbì kan àjẹfọwọ́ra ń dí alọ́mú. Ọmọ ẹni níláalé nílé tí jẹ́ kẹ́rù tó kó bá ní. Ọmọ atẹ́niwí jẹ́ ọmọ apanujàre, ọmọ afàìsòlà. Tó bá ti di nígbà míì, ká pàdé láṣẹ Olódùmarè. Ó dàbọ̀.